Pomulero, pomulero, oh pomulero, pomulero, oh pomulero, pomulero, Sidi. Kíni mélòó mo ti fà mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ṣé wọn nìkan ló fẹ́ máa fà ń jẹ́ káwọn ikú náà fà díẹ̀ káwọn ìgbà ní àgbààgbà. Ẹ kúkú mọ̀ fà náà. Ta ló bọ̀ sọ bẹ́ẹ̀? Èmi gan mo mọ̀ fà jù ọ lọ. Èmi mo náṣẹ lórí kanakana mo kàn lè fẹ́yìn yòókù fà. Rárá o, kí ló jẹ́ bẹ́ẹ̀? Àjọ ní ni. Àjọ ní bílẹ̀. Ayébà náà nìkan jọ ikú fà kanakana. Ń gbọ́ ayébà, a nìkan jọ pọ́n. Rárá o, kó yà fún mi ni o. Ẹ má fàájà. Tó bá fẹ́ já kó yà já o. Ṣé wàá dà bẹ́ẹ̀? Báwo ni Yorùbá ṣe wá dà báyìí? Àwọn òyìnbó ti fẹ́ gba àṣà wa mọ́ wa lọ́wọ́. Lọ́jọ́ kan mo lọ sí yunifásitì Ìbàdàn. Mo fẹ́ rí ọ̀gá kan bẹ́ẹ̀. Bí mo ṣe débẹ̀ mo bá òyìnbó kan níbi ẹnu ọ̀nà àbáwọlé wọn yẹn. Àìmọ̀ bá tètè mo fẹ́ lọ́dún ìgbọ̀n. Lóní yeye àfi pèrè tó dìde ló bá ní yeye káàárọ̀. Ṣé ara yín lè dáadáa ṣe wo ó dàbí pé kí òyìnbó ọkùnrin ní àpótí obìnrin ní ẹ̀rù bà mí mo ṣe káwọ́ mọ́ ìyá ní mo bá sá wọlé mo wá lọ bí àwọn ọ̀gá yẹn lélẹ̀ mo ní òyìnbó èyí ti jẹ́ bóòdù kan ní wọ́n rán wọn wá síbi wípé kán wá kọ́ nǹkan tó ẹnìkan ní ògbúdọ̀ òyìnbó nínú wọn ní tó bá lẹ́nu tó yọ òyìnbó tó wọn kọ́ mọ́ dáhùn pé wọ́n wá kọ́ Yorùbá ni mo ní ó ní mò ń sọ pé nígbà tí mo dé Amẹ́ríkà ní nǹkan bí ọdún mẹ́rin àtẹ̀yìnlẹ̀ wá sọ fún àwọn ọmọ wa ọmọ Yorùbá tó wà ń bẹ pé àwọn ọmọ yín ò gbọ́ Yorùbá ẹ máa ní gbẹ́rẹ́ ẹ má gbọ́dọ̀ mi ò gbọ́ ẹ̀yin ìyá bí wọ́n bá tiẹ̀ ń lọ sí skul tán ń kọ́ òyìnbó lọ́hùn gbà tán délé ó yẹ ká ẹ jẹ́ kán máa sọ Yorùbá kó sọ fún wọn lọ́hùn mọ́ nítorí pé àsìkò ń bọ̀ tó jẹ́ pé táwọn òyìnbó yìí bá padà dé ilé wọn lọ́hùn tán bá bẹ̀rẹ̀ sí kó nǹkan jọ nípa àṣà Yorùbá tán ní àwọn ọmọ Yorùbá ni wọ́n ń fẹ́ níbẹ̀ kan wá wo nǹkan tí àwọn fẹ́ ṣe irú àwọn ọmọ yín bóyá ẹ gba aṣọ sí wọn lọ́rùn ẹ lọ rán aṣọ kan ẹ gbé sí wọn lọ́rùn pé tán wá débẹ̀ tán pòwe fún wọn tán gbọ́ wọn ó sọ fún wọn pé kì í ṣerú yín ni àwọn wá bẹ́ẹ̀ tí ó dìgbà yẹn ó tó yé yín etí ó ra yín. Ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí ń kọ́ kí la máa sọ nípa tìyẹn. Nípa tìyẹn ìyẹn ò tiẹ̀ ṣe é sọ kò tiẹ̀ ṣe é sọ wọ́n tiẹ̀ ní ìbọ̀wọ̀ fún ọmọ bọ́ọ̀ ṣe ń bọ̀wọ̀ fún àgbàlagbà débi pé kò kàn bọ́ọ̀ ṣe máa ṣe gògógógógó ní ìlú bí ìkíní wọ́n ní mọ̀yàn kí wọ́n mọ àyẹ́sí kò gbé nǹkan dání báyìí wọ́n máa bá wọn bá rí wọn níta mo máa ń pọ̀ ní ṣé o ti kí mi tó máa wò bọ̀ǹbọ̀ǹ bí ìgbà tí ìkíní bá mú wọn ibi àìrí ìkíní ọwọ́ àwa òbí ló wà àwa òbí ni ká múra ká má tún ṣerú ìgbà kejì ká má dẹrú ìgbà kejì ló ń sọ mò ń wí. Lébè wá báwo ló ṣe wégele báyìí o rí torí mi ni. Èmi ò fẹ́ rí eléyìí ẹ̀rùn pé gèlè àwọn arúgbó lẹ pé sórí mi. Ìwọ pàápàá tọmọdé ọ̀hún gan ò mọ̀ ọ́ wé dáadáa wá jókòó. Wọ́n mẹ́ta ní ìgèlè àrà dídá ní ìyókù ẹ̀yin ọmọdé ẹ̀ẹ́wé tiyín ẹ̀ẹ́ kọjú rẹ̀ síwájú nítorí pé ẹ̀yin lẹ lọ́jọ́ iwájú. Àwọn adélébọ̀ wọn á wé tiwọn wọn á kọjú rẹ̀ sí ẹ̀gbẹ́ etí báyìí nítorí pé tiwọn láyé ń gbọ́. Ẹ̀yin làwọn àgbà ń parí rẹ̀ sí nítorí a ti parí rẹ̀ sẹ́yìn. Nínú gbogbo eré Duro-Ladipo èwo ni ẹ̀yin rò ló dáa jù?
nínú gbogbo eré Duro-Ladipo kò sí kan tí ò dáa ṣùgbọ́n tí gbogbo ènìyàn mọ̀ tó gbajúgbajà káàkiri gbogbo orílẹ̀-èdè pátá òun ni Ọba Koso. Kò dàbẹ́ ní pé Yorùbá lè ṣe nǹkan tó dáa tó nǹkan tí àwọn Duro-Ladipo ti ṣe. mi ò rò torí pé oríṣiríṣi nǹkan ló ti dé ní ìsìn bí àṣà àwọn kan wọ́n ní wọ́n bá sọ̀rọ̀ wọ́n ní ẹbọ lèmi mi ṣe ẹ̀sìn ló dẹ̀ sọ fún wọn wípé ẹ gbọ́ ẹ̀yin gan ò rí Ọlọ́run ju èmi lọ èmi tí mo jókòó yìí àyànfẹ́ Ọlọ́run ni mí tí mò ń rí tí ń bá mi sọ̀rọ̀ mo ní àṣà yàtọ̀ sí ẹ̀sìn nǹkan táwọn ẹlòmíì ò mọ̀ nìyẹn kò yé wọn ó sì yé Ọlọ́run. ẹ kúlé ẹ káre ṣé ẹ rí ewì dájúdánu tẹ́ ń kéhun ó ń kìlọ̀ fún yín ni o ó ní bó o bá tètè gbọ́ bọ̀bọ̀gbẹ́ ọ̀bọ ó gbé ọbọ̀gbẹ́ ẹ má gbàgbé láéláé o kẹ́ ẹ tètè gbọ́ bọ̀bọ̀gbẹ́ kó tó gbé yín bọ̀gbẹ́. Èdè wo lèdè yín gangan? Ọkọ mi ni ò mọ̀ jẹ́ kí n mọ Yorùbá tó sọ dáadáa o òun ló ní kí n mọ̀ sọ Yorùbá tí wò pé èdè ìlú mi yẹn ni kí n mọ̀ sọ. Ìlú wo ni? Èkìtì ni. Èkìtì, ok. Èkìtì ni o ní ọmọ ẹ̀kọ́ ìpẹ̀lẹ̀ 4 miles to Ìdírò. Òun ló ní ìlú gbogbo ọ̀gbọ́ ó ní òun kàn lè sọ ni ó ní kí n sáà mọ̀ sọ fún òun ó ní òun mọ̀ gbọ́ òun ní òjẹ́ kí n mọ̀ ó ní òde yẹn ni kí n mọ̀ báwọn sọ. Èdè ó dùn wọn kàn ń wẹnu yín ni. Ó làwọn ènìyàn náà fẹ́ kí n máa báwọn sọ kí n mọ̀. ẹ̀kọ́ yín fún wa mọ̀. àwarawa ni mo bá àwarawa ni mo bá o ẹ jẹ́ ká ṣètò ara wa olúgbọ́n ó dọwọ́ rẹ̀ àrẹ̀sà ó dọwọ́ rẹ̀ o Olúkòyí ó dọwọ́ rẹ̀ àwarawa ni mo bá àwarawa ni mo bá o ẹ jẹ́ ká ṣètò ara wa nígbà tó fẹ́ dísáìtì fẹ́ mu lẹ́nu ni o ni wọ́n kọ orin yẹn o wọ́n síbẹ̀ àgbẹ̀yìngbẹ́yìn wọ́n dára wọn. Ọlọ́run ní jẹ́ kí ti wá rí torí ó ti wá yé mi sè nígbà tẹ́ ẹ kọrin yẹn pé lásìkò tá a wà yìí olúgbọ́n àrẹ̀sà oníkòyí gbogbo orílẹ̀-èdè Nàìjíríà lọ́rùn blẹ́sì. Bẹ́ẹ̀ni. Ó fún wa ní òjò lákòókò ó fún wa ní ilẹ̀ ó fún wa ní gbogbo ẹ̀. Àmọ́ yìí o. Nàìjíríà ilẹ̀ aláwọ̀ dúdú àbá Ọ̀yọ́ lónìí o tí o kò dilẹ̀ àjẹmógún fún àwọn àlejò tí wọ́n wá dó tì ọ́ o. Ilẹ̀ ẹlẹ́tù lójú ni Ọlọ́run dá Nàìjíríà. Àlóhùn jẹ nílé àní ilẹ̀ tó dára òkè ńlá àti pẹ̀tẹ́lẹ̀ ló yí wá ká o níhà odò Ọya ìpínlẹ̀ Haúsá ìpínlẹ̀ Yorùbá ìpínlẹ̀ àwọn Ìgbò àti ìpínlẹ̀ tuntun ní tòótọ́ èdè wa yàtọ̀ o ṣùgbọ́n èrò wa ọ̀kan ni. Òṣèlú wa o àpapọ̀ ni dájúdájú òṣèlú wa o àpapọ̀ ni ó dájú ní tòótọ́ èdè wa yàtọ̀ o ṣùgbọ́n èrò wa ọ̀kan ni. Abatimakọ́lì o ejò nígboro ìbá ṣe pé ìwọ wà láàyè
lónìí o báwo ni ìbá ti dùn tó. Ìwọ lọmọwé àkọ́kọ́ nílẹ̀ Nàìjíríà, ó múra gírí, ó tan ìmọ́lẹ̀ òṣèlú o tí ó fi yé wa pé ọjọ́ kan bọ̀ tí a ó gba òmìnira. Òmìnira tó dájú ti dé, ó dé o. Òmìnira tó dájú ti dé o, ó dé o. Nàìjíríà àbá ọ̀yọ́, òmìnira ti dé o. ẹ ṣe pọ̀ àwọn àríwá ẹ ṣe máa. Ọ̀pọ̀